ọmọ ẹni Portable Òṣùpá má bínú. jọ Kùránì ni ẹ máa kà ẹ fọ̀rọ̀ lọ́rọ̀ lẹ̀. ọba dákun torí Ọlọ́run. àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ bá lẹ̀ lù wọ́n ẹ kàn lù wọ́n pa ni. tẹ̀ bá lẹ̀ bá wọn fà wàhálà ẹ kàn wẹ̀ lómi títí pé jọ on his behalf ọba I'm very sorry. ìwọ Ọlọ́run tó bá pẹ́ mi kan náà ní dọ́mọ ilé àmúni dákun bá ṣàánú ẹ o dákun bí ọmọ kéèyàn ọmọ bọ́nu wàhálà kan kó tún máa mú mi ìkan ò ní ti tutù báyìí ó ti tún wẹ́ mi sẹ́nu Ọlọ́run ó sì wù ọ́ lọ dá ọmọ yìí ó wù ọ́ ni ó wọ́n ló ṣe bẹ́ẹ̀ o agbára kọ́ o ògùn kọ́ o fọ̀nà mọ́ o ń wẹ̀rí kí ń wẹ̀ kí lódò ń ṣe gbogbo nǹkan ni wọ́n ń tàn ni o wọ́n ń tì í sí ni o ìwọ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ o níjọ́ tí ń ti ń wẹ̀rí kí lóde tí ó hàn níjọ́ tí ń ti ń fi kóòkì Fanta ńkọ́ yẹ kọ́ ọmọlàkejì ó mú kí wọ́n gbádùn ara wọn èmi ò rírú ẹ̀ rí kí ọmọ Fanta lọ wẹ̀ lódò. tí a fi gbogbo yẹn náà gùrú rẹ̀ tàn jẹ́ ní ayé Yemọja wa mú kóòkì Yemọja wa mú Fanta. bó ṣe mọ ibi téèyàn bá belong sí ẹ̀yin àfa àtẹ súnmọ́ àwọn èèyàn tó ń ṣe tí ọ̀dà iṣẹ́ yín sì tún kù lóòótọ́ ẹ̀ ń ṣe bọ̀tẹ́ tó ṣe sí a lot of issues ó ti bá pásítọ̀ jà ọba àfa jà ọba aláwo jà ọba ọmọ ọ̀tá jà ọba olórin jà ọba àwọn olóore rẹ̀ jà ọba àwọn ọ̀rẹ́ rẹ̀ jà ọba ìyàwó rẹ̀ jà ọba jọba jà sẹ́mu kẹ́kẹ́ kan wẹ̀ lómi ẹ̀ pé tọ́ ìwọ Ọlọ́run sábà wa ṣàánú ẹ̀ èpè kọ́lẹ̀ gbèsè o ibi kọ́lẹ̀ torí bó ṣe wà wọn náà bó ṣe wọ́n wọ̀nà jù bẹ́ẹ̀ lọ èèyàn méjì èèyàn mẹ́ta ó wà tó yẹ pé òun ní ọmọ bọ́ wọn ẹlòmíì tí ò ṣe wèrè òde airport rí ẹ wo bí Ọlọ́run ti gbé e dé pẹ̀lú bọ́t àwọn èèyàn kan wà ẹ̀ kàn sá wò wọ́n ẹ̀ kàn máa pray fún wọn. sórí ìwà ọmọ ọlálọ́mí ìwà ọmọ tó ń pè tó ń gbé Ṣàngó yẹn ìwà ọmọ Àbíbù yẹn orí burúkú ló ń ṣe òòrè náà bá ẹ sọ̀rọ̀ wá jẹ́ǹjẹ́ sọ́dọ̀ aláyé tó ń wúlẹ̀ ní sí yẹn kí Saheed Osupa ó lọ fà á wá ọmọọrọ ṣẹlẹ̀ yìí ṣọ́ọ̀ṣì níbi tó ti máa ń yìnrà ọ ní tọmọdé bá ń gégi nígbó àwọn àgbàlagbà ló máa mọ ibi tó máa ré sí ṣé bó ń gégi yẹn sí wrong side sí ẹ pé kẹ́ sọ fún tó bá ṣe wèrè yẹn tó pile up a máa yìnrà ṣọ́ọ̀ṣì ẹni tó yẹ kẹ́ súnmọ́ kẹ́ fipá gbé dìde níbi tó ti yìnrà ẹni tó yẹ fún ní Fanta tó máa dà sómi pé sọ mi pé igi tó ń gé yẹn ò ń gégi yẹn sí wrong side orí burúkú ló ń ṣe ìwọ ọmọ náà burúkú yìí òfò ló ń ṣe kí Saheed Osupa idán burúkú ẹkùn ọkọ̀ òkè ọkọ̀ ìyá wọn ẹ̀yin lẹ já wa ẹni má pẹnu rẹ mọ́ torí ọ̀rọ̀ mi bàbá máa ṣe dákẹ́ gbogbo ẹni tó ṣọ́ mi níbi ìwọ mọ̀ wọ́n gbogbo ẹni tó wá ṣubú mi ìwọ rí wọn ẹni tí ó fẹ́rẹ̀ fún mi Olúwa dáa kò fi wọ́n ré ẹni tó ń gègùn fún mi Olúwa kì í re jìnnà sí ó tó fún ní sámọ̀ kó tẹ bá sọ̀rọ̀ aláyé ẹ fọkọ̀ lọ́mọ olórí burúkú yẹn ìran ẹ̀dá kó láṣọ rẹ lórí kan.